ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ìbí o, ọjọ́ ìbí o, ọjọ́ ayọ̀ ló jẹ́. Bàbá mi Oriki adé o, Ìdáyàtú o, orí gangan Ìdáyà Ọlájúmọ̀kẹ́ ni mò ń ké sí. Òní ní sọjọ́bí rẹ̀ gangan, adúmáadán arẹwà lóbìnrin, àṣẹ ìsọmọdún mo lọ́dún ayọ̀, ọdún ire ọdún ìdùnnú ló máa bá wọn ṣe. Kóyè wá jẹ́ ògbó bí olúgbogbo ti gbó, kóyè wá dákun kó jẹ́ ògbó bí olúgbogbo ti gbó nílé ayé. Ìwọ ò máa ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ, ìlàyà aláwòrán bí ọba mi ò ní jẹ́ òkánjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó orógbó àgbo, bó bá dọ̀dún òbí òbí kàṣà yọ, ọdọọdún ńlá ó mọ̀ rí ọwọ́ sí èrè ire lójú owó rí. Mo lónìí kí kábàámọ̀ bẹnu, ìgbà rẹ tí ń wò wá ọlọ́wọ́n ọba mi ò ní jẹ́ òkánjú kú. Oriki adé o, àrídùnnú Akanni Akewi Agbaye, mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ, ọmọ ní Ilorin Afonja, dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ lóde. Ó ní ìrẹ̀lẹ̀ ó mọ̀ ga ni, àrídùnnú rẹ̀ wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọlọ́wọ́n bá mi ò ní mú ọ, ọlọ́wọ́n bá mi ò ní tẹ́ ọ, ìlàyà aláwòrán bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. Ò ní ṣọ́kú máa wo bí rẹ̀ lójú, ayé rẹ̀ ò wá ní dorí kodò bí ẹ̀rọ afami. Àsìkò rẹ̀ tí ń wò wá ọlọ́wọ́n bá mi ò kú ní jẹ́ òkánjú kú. JMK Ọlájúmọ̀kẹ́, mo pé ó mọ̀ rìn kó mọ̀ yan fanda ni. Òní lónìí jẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀ o, òní ní sọ́jọ́bí rẹ̀ gangan. Àìsàn oníkàn ọlọ́wọ́n bá mi ò ní jẹ́ òkánjú kú, iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrú. Mẹ́ríàmù mi ń kọ́ṣẹ́ ń bẹ lálàáfíà ara, dákun bá mi kí ìlọ́wádìí àwọn bàbá rẹ̀. Oriki járelé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, ilé ọ̀hún kúkú dùjọ yín lọ. Ó yẹ wá bá mi kán lọ, Ìlọrin Àfọ̀njá ẹnu dùn, ṣáni ṣèlé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìwọ lọmọ ọmọ ilé wa, àbílẹ̀ sú, ọmọ àtàrà lè oyún, ọmọ ilé onípẹ̀tẹ̀ tí máa sọ́wọ́ mi nìyí. Àìdí òpó náyà ju aṣọ lé dídì àwọ̀, mo lẹ́ni Àfọ̀njá bá kúkú kan nílọrin òkú kéré ara. Sàó lọ́sùn àmọ́yá ló sì yó, ìlú tó tóbi tó dàbí Mọ́ká, ńlẹ́ ọmọ àjífi kọ́lá mùdọ́mọ lẹ́kún. Àríṣe kọ́ńdúkọ́ńdú níbo ni òpó múlẹ̀ rọ́mọjà lẹ́kàn, ọmọ orílẹ̀ onípẹ̀tẹ̀ tí máa sọ́wọ́ mi. Kẹ̀kẹ́ mi níta dídùn, aṣọ lè dìdì àwọ̀, òpó ránṣọ òpó gbàjá nílé mọ́ ilé wa. Bí ó bá sì tẹ̀wù, bí ó bá sì tàṣọ ni, irú díwo la bá rí, bí èwo bí kókó. Ọmọ ẹlòmí ò bá bọ́ra sílẹ̀ yóò jọ̀bọ̀, ìmí ò bá bọ́ra sílẹ̀ wọ́n á jọ ìmọ̀dò, àmọ́ tí wàlẹ̀ òpó bá bọ́ra sílẹ̀ wọ́n á sì jọmọ tuntun. Inú ilé àwọn bàbá rẹ̀ ni àìdí òpó lọ́yà púpọ̀, aṣọ lè dìdì àwọ̀, òpó kan bí tí wọ́n ń bẹ́ lálédè Ọ̀yún, òpó ajagunna jásẹ̀, òpó kátàkárà Ọ̀yọ́, ilé àbídèsú káwọ́ ẹni tó lọ́ba. Òpó gbọ̀rọ̀ bàbá yín ní akọjú rẹ̀ síná, iná tí ó gbọ̀rọ̀ bàbá yín ní akọjú rẹ̀ sómi, omi tí ó gbọ̀rọ̀ bàbá yín ní kábípọ̀n tí tó lè. Ọmọ ológun nílé Àfọ̀njá, wọn kò jọ mọ́ ilé wá sógun, ogun l'Àfọ̀njá lọ tí ó wálé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró, ni wọ́n fi ń pè Ìlọrin Àfọ̀njá ní ẹnu dùn juyọ̀ lọ ni. Bàbá yín ló fowó ra adìyẹ, adìyẹ yé gba, adìyẹ pàgbá. Ọmọ ilé wa sọ pé adìyẹ ò pọmọ re, wọ́n gbá adìyẹ táwọn fowó rawó, àwo yẹ̀yìn méjì ó pọ̀ kan, wọ́n gbáwó ta wọ́n fowó rọ̀bọ, ọ̀bọ ń lóṣù wọ́n gbọ́ bọ́ta, wọ́n fowó ra ajá ń jẹ mí. Inú ilé àwọn bàbá rẹ̀ ni wọ́n gbọ́jà ta wọ́n fowó rọ̀ Ọ̀yún. Bàbá yín ní kọ́yìn ogun yan, Ọ̀yún sọ pé òun ò mọ̀ yan gún. Inú ilé àwọn bàbá rẹ̀ ni wọ́n ní kọ́yìn òrùka, Ọ̀yún sọ pé òun ò mọ̀ káró. Ọ̀rọ̀ ní bàbá yín sọ́sọ́yún, tóbi dòdò tí sàn lọ́jọ́ sí, lọ́bí ń para Ìlọrin, èrò Ìlọrin, ọmọdé Ìlọrin, àgbà Ìlọrin. Tẹ́ bá ti dọ́yún ẹ̀bù mú, tẹ́ bá ti dọ́yún ẹ̀bù wẹ́, torí ẹrù bàbá yín lódòdó
yé àríkẹ́ ẹrú bàbá yín lódodo tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí mo lò ti sọdún èyí náà o kó rí dákun kó jẹ́ òṣèmí sí ǹjẹ́ tó bá níta ní kọ́lé wíkí ọlá tẹ́ kàn máa jẹ́ òye wọn wípé Adéṣíyàn lèmi jẹ́ Abíbọ́lá ìtara ìfẹ́ Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.